kọ gbìngbìngbìn bí mọ̀jẹ̀sí bá fẹ́ láwọn ìgbé bàbá rẹ̀ ní mú bọ̀nà àwẹ̀ rọ́ọ̀kì ló lè rí láwọn orin mi. èrò ìyàwó ẹ̀ wá wà bí a máa fọjà gbọ́rọ̀ pọ̀ mọ́ mo lérò tí ń rókò èrò tí ń ròdò èrò tí bẹ lórígun mẹ́rin àgbáńláyé ìyàwó ẹ̀ wá wà bí a máa fọjà gbọ́rọ̀ pọ̀ mọ́ abiyamọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogun lè. Bímbọ́lá ló lérò ìyàwó ẹ̀ wá wà lábàrò mi ìyá mi àrídùnnú mi tí ń ṣọjọ́ bí lónìí o. ó lérò ìyàwó ẹ̀ wá wò òrìṣà àkọ́kọ́ tí mo kọ́kọ́ mọ̀ nílé ayé tí ń ṣọjọ́ bí lónìí o. ọlọ́jọ́ bí o ọmọ kù síbẹ̀ ṣe bí wọ́n ní mò ń ké sí i o. òkú ayẹyẹ àyíká ọdún tó bá ọláyà ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. ọmọ kù síbẹ̀ Dáúdù dákun mọ́mọ́ bínú wípé mo bá láyé pé mo pè ọ́ lórúkọ. orúkọ làpọ̀ba aládé orúkọ làpéjọyè iṣẹ́ rírọ́ mi ni mò ń jẹ́ òkú yèédó. ọlọ́jọ́ bí ó ṣọdún owó ṣọdún ọlá ó ṣọdún ìrẹpẹtẹ. elédùn oníjó fọdún ìṣẹ̀ṣẹ̀ mọ̀ bíbẹ̀ ló mọ ọbẹ̀ torí ọbẹ̀ níbẹ̀ṣọ àtẹlẹsẹ̀ wọn sì mọ ọbẹ̀ nù. ǹlẹ́ abiyamọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogun lè. ìyá tèmi tọ́pẹ́ ìyá Adémọ́lá ṣe bí wọ́n ni mò ń ké sí o. màmá Olúwa màmá Olúwa dá mi láre dákun mọ́ gbádídọ́ ẹnu mi lò níṣẹ́ o. Bímbọ́lá ló rán mi wá àná Olúwa pọ̀ lọ́láwọ̀ ẹ̀rọ ọkùnrin dákun dàbọ̀ wá bá mi kábí àmọ́ àfọ̀já gbọ̀rọ̀ pọ̀ mọ́ abiyamọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogun lè. ìyá mi alábàárò mi òrìṣà àkọ́kọ́ tí mo kọ́kọ́ mọ̀ nílé ayé tí ń ṣọjọ́ bí lòdì o. ọmọ kù síbẹ̀ Bímbọ́lá ní ìwí fún ọ pé wàá túbọ̀ fẹ́wú ṣogbó wàá túbọ̀ fẹ́rìgì jòbí ó ní wàá túbọ̀ fẹ̀yìntì jẹun mọ́ ó lónìí jẹun mọ́ nínú nira ẹni ẹlẹ́nu ní pàṣẹ rẹ̀ ṣe ọmọ aráyé òní bàbá tọfọ sẹ́nu ọ̀nà rẹ̀ lọ́sọ̀lẹ́dùn ọba ọlọ́jọ́ bí o abiyamọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogun lè ó dílé o. ó yá jájọ ṣeré lélẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Ìkòròdú níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ ọlọ́jọ́ bí abiyamọ fọjà gbọ́rọ̀ pọ̀ mọ́ jájọ rere o ṣé bí Ìkòròdú níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ Ìkòròdú ọ̀gádìyàn mẹ́lùkù mẹ́dẹ́mẹ́dẹ́ mẹ́lùkù mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìmọ̀lẹ́ afẹ́rẹ́ ìjà ǹlẹ́ ò máa kẹ́ nígbọ́ kẹrù bolúgbọ́ máa kẹ́ lọ́nà kẹrù bèrè ọ̀nà máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí olóbìnrin ogun àyà ń bẹ nílọ́gbọ́n lé ń bẹ níta nílé bàbá tó bí ọlọ́mọ Ìkòròdú ọ̀gá o ọmọ kú síbẹ̀ Ìkòròdú ọ̀gá ìlú tí ó lálábàárò gbogbo wọn lọ̀gá nílé bàbá rẹ̀ ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí olóbìnrin ogun àyà ń bẹ nílé ọgbàlẹ̀ ń bẹ níta nílé bàbá tó bí ọlọ́mọ ǹlẹ́ ọmọ oníṣu mẹ́fà nílé méjì jíjẹ méjì títà méjì yòókù lọ fi bọ̀ṣẹ̀ lùkú mẹ́dẹ́mẹ́dẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ òkà ẹ̀láyé ọmọ káfọ̀ pàwà káfẹ̀jẹ̀ wa káfọ̀ jẹ̀dẹ̀jẹ̀dẹ̀ ọwọ́ wa kò délé ṣẹ̀rí nínú ilé àwọn bàbá rẹ̀. ọmọ akẹ́ni gbọ́ kárù kó bolúgbọ́ ọmọ akẹ́ lọ́nà kárù kó bèrè ọ̀nà ọmọ aṣáwọn ní poríkì ẹsẹ̀ ni wọ́n poríkì láwọn bàbá tó bí ọlọ́mọ ọlọ́jọ́ bí abiyamọ fọjá gbọ́rọ̀ pọ̀ mọ́ màmá tèmi tọ́pẹ́ màmá inú Olúwa pọ̀ màmá rẹ̀ Olúwa màmá Olúwa dá mi láre ọmọ Ìkòròdú ọ̀gá o ṣe bí wọ́n ni mò ń ké sí àṣeyí sáàmọ́dọ́dọ́ ayọ̀ ló sì mọ̀ ṣe ǹlẹ́ ọmọ káfọ̀ pàwọ́ káfẹ̀jẹ̀ wa káfọ̀ jẹ̀rẹ̀jẹ̀dẹ̀ ọwọ́ wa kò délé ṣe ni ǹlẹ́ ọmọ ẹlẹ́wùwọ̀ ìwọ̀ yọ máa ṣáwọn ní koríki ẹsẹ̀ ṣe koríki lé àwọn bàbá rẹ̀ nìyẹn Ìkòròdú ọ̀gá mẹ́lùkù mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹlùkù mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìmọ̀lẹ́ afẹ́rẹ́ ìjà ọmọ líkọ́sì dákùnmọ́ dákọjọkọjọ ọdún rẹ̀ ló mọ̀ọ́dé ìwọ tó ṣe yìí ló ṣọgọ́rùn nínú owó nínú ọ̀la nínú ẹ̀kọ́ òǹbalẹ̀rọ̀ gọ̀gọ̀ àná Olúwa ní ìwífọ̀ pé ẹ̀ ó jọ ló lẹ̀ yí pẹ́ o tí wọ́n bá lè ta lóró bí agogo látẹ̀kọ̀ èmi làwọn ẹ̀rọ ọ̀kẹ́ mi lọ́mọ eríjogún ọ̀la ọmọ eríjogún ọ̀la olóhùn adùn olóhùn oyin.